ife olua ojuma turo su tutun a dupe lowo olorun o ye ka dupe o ye ka yin wo mi o ri pe segun na bi initiative ati was pali production yen o ri po ti do yin ti gbogbo agbaye la patapata be ni te ba ti ewo imora won le ni go o was spectacular ko ti e ye mi lai se pa wa te ba ti wo dede ma tun ma wi pe awon moju lai go ki lo se e si ateku gbagba ni o po won tun se so si e ri na bi orisirisi ara wa lowo e be ni o ara ide itan le ara omo le lede ni segun na bi to mede pe dede o de tun mo ni ko dede o ri won wa mura bi ndin no awon igbo lo ma mura bayi se igbo ni o ti ye mi e ba ti wo black jesus da o rosa na gan to pa kaja awon eyan ma se birthday fun mi losun yi gidigidi imole gan ohun gan wo wa nilu london o ri bo se nlo ohun ati tun bi o mele ah imole in fact owo eda ti n ba ti n gbọ gangan to n ro ni kọlakọla ma wo pe imole de omele nabi de irun oju de. Bẹ́ẹ̀ni, a fẹ́ sọ pé congratulations sí gbogbo àwọn celebrant ní July. Mo rí Ṣẹ́gun Ozana, mo rí princess Oyindamola, princess Adedolapọ̀ Adeyemi, ọmọba tó relé lọ́jọ́ sí. Bẹ́ẹ̀ni tó relé ogbó. Àti ìwà tó dáa. Bẹ́ẹ̀ni, a rí ìkókò ajẹgunjẹ ẹran. Ilé àtẹkùnbà. Wọ́n ní náwó torí pé wọ́n fẹ́ kí wá bá wọn. Ṣùgbọ́n inú oṣù yìí náà làwọn náà ṣe bẹ́ẹ̀ dé. Èyàn kan tún wá pé èèyàn kan ní Apẹ́láyé. Apẹ́láyé. O máa pẹ́. A lo 1,000 years. Torí wípé kò tiẹ̀ sí bá a ṣe lè pẹ́ láyé tó a padà pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni. Kí gbogbo wa ká pẹ́. Bẹ́ẹ̀ni. Imole Idowu Nabi láti ìlú London, happy birthday to you brother. Omele Nabi láti ìlú London. Mo tún fẹ́ fi àkókò kí Honorable Fatima Muhammed. Àwọn tún ṣe bẹ́ẹ̀dẹ̀ wọn. Wọ́n ṣe bẹ́ẹ̀dẹ̀ wọn, ó dẹ̀ pé ní ìjẹta. Àwọn ti fakọ ìjàyè, ó fi fakọ ìjàyè sí. Àwọn gangan là ń pè ní Irédé. Bẹ́ẹ̀ni, incoming honorable. Oh God Almighty. Incoming honorable Fatima Muhammed. Ọmọ Adébẹ̀, ó ti ẹ̀ ti débẹ̀ ọ̀rẹ́dì. Ó ti wà lórí àpèrè, ó ti wà lórí àga. Eléníyàn studios náà wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, eléníyàn náà ni studio tí ò pé méjì. Ní ìmọ̀ oṣù. Exactly. Wednesday. Last Wednesday of every month. By 7 PM. Tonight. Mama Jerry. Eléníyàn dẹ̀ bójú wa Jerry. At all. A dẹ̀ fẹ́ kẹ́ máa follow eléníyàn ní Instagram at eléníyàn_sounds. Ní Instagram, ẹ follow wọn. Ọ̀gá mi, how about you? Ẹ wo, ẹṣẹ́ ọ̀tún ti fẹ́ rí tonic yẹn náà ni tẹ fẹ́ gbádùn. Àkànbí Ṣẹ́gun Nabi, ẹ̀gbọ́n ìmọ́lẹ̀ àwọn ọmọ Ìdòwú. Happy birthday. Happy birthday to Imole ati Tunde Omele. Happy birthday Imole and Tunde Omele. Ah, si irowo yi. A ma rowo yi. Ah, si irowo yi. Emi o ti ẹni kankan bi mo ṣe wa. Emi o mo ṣe kun Nabi ti rowo. Ṣùgbọ́n ìgbà òjì ìrọ̀lọ́wọ́. Ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ Adéwálé Nabi manager. Manager Nabi, emi o ti irowo. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti rí tẹ́kọ́ fẹ́ wo ipò ìbò mi tẹ́kọ́ ti fẹ́ stream. Ìkà stream on Ṣẹ́gun Nabi. Ẹ Ọmọ Padonu TV on Facebook and Instagram. Then Akinola David Olusegun on Facebook. Instagram on Sugalari. Sugalari spelled SUGAH_LARY. That's on Instagram. Then Shegunabi on official on Instagram. Then on TikTok at Shegunabi7. You can check our pages there and stream live. Ọmọ Padonu TV. How did I make that mistake? Ọmọ Padonu. Wọ́n nítorí bá pẹ́ nílé àdìrẹ orí Adéwálé dìrẹ. Bẹ́ẹ̀ni. Torí ayé ìgbàyẹn tí mọ̀lẹ́ bá pè tó bá wà skul. A fi báírọ̀ agbé báàgì lẹ̀. Omele ló máa gbé omi àbọ̀. Omi atẹ́kùnbọ̀ lákọ́lákọ́. Ṣùgbọ́n nísìnyí o ti di mánéjà Àkànbí Ṣẹ́gun Nabi. Ó mọ̀. Ní báyìí, ẹja péré ńlá kó wọlé. Bẹ́ẹ̀ni. Kákọ́ ni wá fọ̀hún orin kí gbogbo àgbáńlá ayé jò. Torí pé ìmọ̀lẹ̀ kan ibi tó jókòó sí nílùú London, ó fẹ́ gbọ́ orin ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n dẹ̀ ti rẹ́dì fún wa. Bẹ́ẹ̀ni, tó pé bí ẹ̀gbọ́n bá dáa,
Egbon da laye aburo se da. Ara won egbon mi to ga ti won fa aburo won lowo soke. Ara won egbon mi to ga do pe eyin o ti e je lara won. Amo kan bi na bi. Olorun imole oloriire omo ni. Mo se lo, mo se fa awon ti o wa ni won lo soke. Be ni. E je ka kuro lori stage awon ko lo wa wole. Be ni awon ko. Mo si eyin. Ori na. Ori na wa po. Emi ori na bi ti pa bi mi ore. Awon ko lo wa wo. Hey! Akobi. Sego. Afope fun oba awon ba New Ages Band International Esnabizon Omuwa lo losu to koja o da wa pada lalafia ara agbe oga ayin ologo oba awon ba mo gbe oga o oba iye to mu mi ye Obe oga o, oba iye, to mu mi ye. Mo gbe oga o, oba iye, to mu mi ye. Mo gbe oga o, oba iye, to mu mi ye. Mo yo o, mo yo baba. Kodile jese mo fe oga Oba ti je emi ni ma se beru fun mi Oba to sha mi lojojumo Olorun baba mi o Olorun iya to deje le mi lori Mo yo baba mi ye Tori be iwo lo ba mi se to je kota be mi subu iwo lo ba mi se to je ki a ye ri mi mu o nto o fe si olare ni o o po go olare ni o oba iye to mu mi ye Agbalangba ni yo oh arugo ojo atapa matepa agba oye oba awon ba alase laye alase lorun emi ni emi ni emi ni singa emi ni gbogbo un ti oba se ko se ni to le bi yo olorun orun eru jeje New Ages Band International egbe fun agba fun egbe fun o gbogbo eni mimo gbogbo eledua to da aye baba ko da orun gbogbo mo gbe fun o gbogbo fun o pa gbogbo ogo lori mi lori omo se mi lori gbogbo wa lori eleniyan lori omo padonu lori bi atwa mo gbe fun o Olorun orun eru jeje Akobi Segun Nabi Mr. Pamela Oshu yi July edition Imole omo Idowu omo baba Taylor torele oko Debbie Deborah nilu London pelu Tunde Omele omo Adeusi oko Tolu Lope awon na gbe awon gogon ni won gbe
Happy birthday to you. Many happy returns. Oshu yi lo jo ibi won. Oshu to nbo lo jo ibi temi. I go be Segun Nabi, Mr. Pamela. Mr. Pamela, omo ma jemu. Mayegun, mayegun, mayegun. I can be she, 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 she. Ikoko don te duru, ongon shajo ibi. Honorable Femi, omo soya. Imuleti Segun Nabi, ongon shajo ibi. Honorable Fatima Muhammad, aya Ogun Kola, ongon shajo ibi o. July lo shuti won. Emi to shodun yi, a se gbogbo e. O mele to nbele yin mi to ndu kako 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 ka apelaye ohun kan sojo ibi o adupe oya e fogo e fogo e fogo fun baba lo Shikaka, Imane Ayo, Isaiah, Ido Nabi. Oko, Deborah, Debbie, Debbie, Ayami. Oko, Deborah, Timo Kokori, Baba Elijah. Baba Dara Simio, Imane Ayo. Oma Deusi, Baba Tunde. Oko tolu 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 la ope. Baba Maria, Baba Samuel, Baba Rebecca. Iki tomo le kose le do di batati. Igun le o, igun le o. Honorable Femi, omo soya. Edaku, efogo, efogo. Efogo fun baba loke o. Aburo mi to nsojo ibi o efogo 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 fun baba loke o ohun ohun la peye ohun ni ye o ohun la peye fun o ohun ni ye e se lo ba wo ba Ashiri e oni tu eni eleni odo ni gba jeje eje ma dupe lowo won awon ton ti wa leyin lososu ese adupe wasfali promotion omo padonu tv eleni on studio tower lowo lowo soni di great ife oluwa tayo omo dodukoya bi artwork ese mo dupe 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 Eku aduro si wa awa ti ri eri to suo pe adura wa ti ba Oluwa ti soro wa dayo laye o Tunde omele o ti ri eri to legit pe adura e ti ba Oluwa ti soro wa dayo laye o o soro anuje wa dayo o sekun wa derin O suwa siwaju, o pe wa lo si bi soga. O saba nunje wa dayo, o sekun wa deri o. O suwa siwaju, o pe wa lo si bi to gaga. Adura wa ti ba. O mo fe, adura wa ti ba.
Oluwa o seun. Adura wa ti gba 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 o. Adura wa ti gba. Oluwa o seun. Baba ti gba adura mu. Adura mi ti gba. Adura mi ti gba. Tori beru ba monuro o ye ko ma sope Ani ma dugbe ona na ni o mi roba I ma le ayo o ndugbe Awon ti a ni lu London I mo le ni kinkin Sunny melody tiwa tiwa Oni o seun ko aduro ti lati bere pepe to ti kase wo lu UK o seun sunny melody sunny melody Ama alaja jambelo Abolore ama alaja jambelo Koni buru fun e o oku aduro ti mole E ba mi joju e jambelo Chief Accountant America E so promotion ni London Ayodele Bankole Kebe o kebe kebe o kebe Oshun kebe mo kiye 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 gbogbo ebi imole ayo won kiye dada se ipa mege nilu canada ọmọ mi se imi ipa mege nilu canada o ti dara ko dara mo ko ni jẹ tiẹ ọmọ ti jẹun sókè rẹpẹtẹ o ọmọ ba mege. Gbẹ̀gà omi ti rán nílùú Canada, ẹ ṣeun. Patrick nílùú Amẹ́ríkà. Sambe. Ọmọ Báyéwú Mẹ́gẹ́, ọmọ Báyéwú ọkọ ìyàwó tó ń bọ̀ lọ́nà. Ẹ ṣeun ẹkú àdúrò tì ìmọ́lẹ̀ ayọ̀. Àìsáyà àtòríṣe ọmọ àríjọ. Ọmọ àríjọ ṣe bí ọba o l'Amẹ́ríkà. Mọ́lẹ̀ ní kí n kí ẹ dáadáa o. Àánú Fámò ẹ bá mi tọ́jú àánú l'Amẹ́ríkà o ṣeun ṣeun ṣeun. Aláàjì Áfíìsì l'Amẹ́ríkà ẹ ṣe o. Ìmọ̀lẹ̀ ayọ̀ o ní kí n kí wọn dáadáa o ní kí n kí wọn dáadáa. Súndé Omele ọmọ Adéhùnsì ó ní kí n kí gbẹ̀ngà ogún bá mẹ́rù ọ̀gá tiwa o. Ọmọ ogún bá mẹ́rù o Olúgbẹ̀ngà Aláṣẹ Cross Radio Aláṣẹ Cross Entertainment. Ẹ ṣeun ẹ kú àdúrò ti túnlẹ̀túnlẹ̀. Odúmọ̀sù ṣèyí o. O ṣeun gan lọ́pọ̀lọpọ̀ gan tún lé ní kíkí ẹ̀. Èké Olúmba gbogbo meeting. Gbogbo meeting kí ẹ bá mi tọ́jú ẹ̀ ṣe Olúmba. Olówó orí kẹ́mi kẹ́mi. Ọmọ gbàdé Olúgbẹ́mi níbẹ̀ o. Thank you.
ayo olorire ni boyan lo go baba o Baba Maria, Tunde Omele, Omele, oh, Baba Tunde Jino, O Jino Dada, Omani, oh. No samo kie kie kie, kie kie kie, no sa, no sa. Tunde Omele, Omele. Awon lo gbe gbe mu sile. Ta fi ti July edition yi o. Tunde Omele, pelu imole ayo, oko Debora o. Baba Elijah, Baba Dara Simi, Aburo Segun Nabi omo Idowo. Tunde Omele, Omele. Omade Wusi, Omele, Omele, oh, Baba Tunde Jina, oh Jina Dada, Omani, oh. Egbe Ndebe, O Kapebu, O Durebu, O Durota, Tunde Oganiye. Happy birthday to you, O Kapebu, O Durebu, O Durota, O Oganiye. O Kapebu, O Durebu, O Durota, O Oganiye. O Kapebu, O Durebu, O Durota, O Kotolula Ope. Oh,
Oluwa fe mi omo se ibi giga
ni gala ye ye eba mi toju e omo so ya o ti se lu ba won da wala se lu ba won da wala ya o Imole mi tonton koniku lojiji Imole mi tonton koniku lojiji Eba mi toju e oko de bola olojo ibi E kon yo pe mi pe eni ajo sanoda Wati ku wati lo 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 Eni ajo ri la lo ni o o ni dola kon so ko ti ku Mokiye eri kan bibe sina amuni Eri kan bibe olorin ti seyin o Eba mi toju e Imole o forin ope senu eni ajo sanoda Wati ku wati lo Eni arira loni o Oni dola ka Pari mo tori be Go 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 bi Go ba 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 Baye ti fe fun eko lori Baba dara si mi Imole ayo Isaiah omo Idowu nabi Baye ti fe fun eko lori Ninu ebi wa O wa iyo logo Baba eshe Jesu eshe Fore eshe fuwa Oh Baba eshe Jesu eshe Fore eshe fuwa Baye ti fe mu bi kolori O wa iyo logo Oh Baba eshe Jesu eshe Oko tolu lo pe signal oni segun na bi fun mi lori ope Jesu ni ko bawo Abi jamawe Sunday Sunday obele oko tolu lo pe owo baba Maria oni kin dupe lowo ele tu mare Sori bi o ta foju si ona o gba be lo Oni mo dupe Jesu mo dupe o Fore o fere Bibio Abi mo dupe Jesu mo dupe o Fore o fere Femi Pamela Ire Lo mi sodo ibala Aye mi bale dara today Mo dupe Jesu mo dupe Wọ́n ò torí rẹ̀ lájà lọ́wọ́ òní kó sí. Wọ́n ò ké yéye ẹgbà mi o nínú ilé àwa. Ọkọ Deborah, ẹ bá mi kí Elijah ọmọ mi. Wọ́n ò torí àwa lájà lọ́wọ́ òní kó sí. Wọ́n ò ké yéye. Nínú ilé àwa kí ló wá dé tẹ ò jẹ ká jọ dọgbẹ ó yá gbé mi débẹ̀ irun ojú.
Oba to gbadọ balẹ oba. Oba to gbadọ balẹ oba. I want to come here, see ya, oh
Adetola, T-Money, Adetola, T-Money, Adetola, T-Money, Adetola, T-Money. Adetola, T-Money, Adetola, T-Money, oh, Adetola, T-Money, Adetola, T-Money. Oma Musulumi don fadaba, T-Money, Oma Musulumi don fadaba, eh, se shenibe, e bogi dara dara. No sympathetic, no suffer, a book, you da la la. Among us, you don't want to be. I love you, Leco, and your lounge, America, Timotimo, you money, I own it. Ever means that you some make a settlement. All the world, Mammy, see you. I see you, you need to, and then you don't need to say that shit. Only two to man fake
fẹ́ gbọ́ ọ̀rọ̀ tuntun tó fẹ́ nínú rẹ̀ ẹ bá mi ṣe é fún un. Bó ṣe ṣe ni o máa ṣe lọ akí jí kò jí ẹ bá mi tọ́jú akí jí kò jí bóyá jí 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 kò. Ọmọ ni Aizaya ọmọ Arijo ọmọ ni ọmọ ni Malayi ọmọ Orede ọmọ Sọjí ọmọ Sharp o gbàgbàkúgbà o jẹjẹjẹjẹ lọmọ lọ jẹjẹ ló ń pa o jẹjẹ ló ń ṣeré ẹ má fọmọ lọmọ o ọmọ ọmọjọ mọ lọ ojọ mọ lọ ojọ mọ lọ. Ó wá kí mi bí ọjọ́ mẹ́rin sẹ́yìn ní ọ́fíìsì. Adẹni káyà pictures ló bá gbé machine ti ẹ jáde. Aizaya ọmọ Arijó eré ni mo fi ṣe mo ní irú èyí wù mí lọ́pọ̀lọpọ̀ o. Aizaya ọmọ Arijó ohun tí mo rí leléyìí gbogbo ayé globally ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Aizaya ọmọ Arijó lamẹ́ríkà èmi kì ń parí ọlọ́run mọ́ra ẹ ṣáàmọ́ orin tí mo kọ́ gbó fún mi ní $1 ilé borí ọlọ́run mọ́ra nábì èmi ò pa orí ọlọ́run mọ́ra. Máníjà mélé yìí dání tó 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 tolúwá. Ọjọ́ yẹn níbẹ̀ ni mo ti gbọ́ ó padà sílé ní
mo wa so di alujo mo ni ji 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 go CM Living World Parish. Sunday o mele ni kiki e korede akisoya tonwi. Ashiri e oni tu ene leni o deni ipase yese. Prophet Joshua Adekoye. Sunday ni kiki e Sunday o mele. O mele. Baba Sunday o mele. Sunday Omele, Omele, Baba Maria Omele, yeah, oh, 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 Baba Sunday Chino, oh Chino Dada, oh money oh, possession your man, chelo mama you are wada, any lady, oh yeah Sunday I wish you all the best. That life can offer all the best. Every good thing shall be for you and work for you anywhere you go. Today, today, I wish you all the best. That life can offer all the best. Every good thing shall be for you and work for you anywhere you go. Olori le pataki, omade usi tunde. Kajora!
Ebu Engineer Love Oladele Alaje Robert Construction Builder Oni Nule Pataki ni oni yeo Anare bua laita moki ayu Essay to the governor on governor's house Oni Nure oni o Anare bua lamide la wan moki ye Essay to state governor on youth and sport Anare bua lamide Anare bua lufemi ni kiki o Ekwa duroti Honorable Wafe, Mada Kojokojo, Commissioner for Chief Tansi, and affairs, incoming House of Rep, and then put us out, Honorable Feminine Kikie, Koko Elo Masheshe, Lo Masheshe. Honorable Mrs. Naimat, Aya Salako, Deputy Governor of the State, Koni Buru, Koni Baje Fue, Olala Jani Wo Magbe, Ba Iwa Yu, Emi Mi, Loko Awi, Kajona. Dewale, Mani Jamio, Honorable. O beni nu si di yen e ba mi to ju e dada o kokoro mo to bi o beni nu si di yen e ba mi to ju e eni re o yo ju si shola ni ta wa ri to wu ala la sa ni wo wa bi e Imale ya oni kinki e se yi odumosu Ola redeems Imale ni kinki e George Imale ni kinki e Koni baje fun e o Gbogbo sisi Ayomide Lord of Baba mi moron fodu baba ti wa o dada Oni ni bona duro de Jesu ta wa yo firi Ile asila wa yo ni Jesu Moron fodu Tony Mondi, Sunday school teacher, and I'm in touch with Dada. Uncle Tony Mondi, oh, and he really didn't know the love of me. Michael Bada, Debbie, Debbie, Borom Bolu, Ife, Uncle Debbie, Alasha, Consort, Mada, Gojo, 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 Shani, Boma, Bia. She imolom bolu, ashiri e onitu, and then you then iba she ya she, oh ya, balola oba, balola oba, balola oba, balola oba, lati balala lati oso, bolom bolu inwa ye, lati balala lati oso. Oluwa asagbara dotun Molon bolu baba loro wa o Baba loro wa lati bana lati wo so Ninu aye o lati bana lati wo so Oluwa asagbara dotun Baba mi dele molon bolu Alase gbogbo ayo mi de patapata ni Nigeria ni London Laibe amagbe pepe sister les America Oluso oguro oguro oni nure oguro oguro bo ba ti soro be ele lo ma ri Ever be judged? In no agbala, in no agore, ogunlo, ninu ibu gure,
aye aye. Olujo oguro ni baba na ki won ko le logo re ande. Alleluia, alleluia, alleluia. Ashiri e oni tu en ele ni o de ni base oya olorun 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 oba iye olorun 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 Sheyi ajilore ano shekun na mi oko anti mi bose won bayi mole yo aji oninu re ajilore ano shekun na mi ano bi omo iya ni wa awa ofoju ano wo ra wa ano bi omo iya ni wa Sheyi ajilore o oga tiwa aji ani shagun. Stop that, I don't like that, I don't like that, stop it, stop it, shagun, stop it. Wo ise ti ato Sheyi ajilore akikumi baba ti mi akikumi baba Isaiah imole ni kekire olorire oninu re Benga Ogunba Meru Tosi Ogunba Meru Tolu Ogunba Meru Iwa ni baba ibeji o Tolu o Ewa u Oja sope Oro yuta sike A osira wa lo sike Oja sope Oro yuta kwe jokwe loko Oro yuta sike Sheyi sikalu Ibi yota bo juzi Is out of Vika. She is in Cabbage. Emmanuel, I'm a God of you. That worry is South Africa. I shall my queen to Roti. Emmanuel, I know. In London. I want what you want. She shall let you check on me. Oh, yes, all over the village. Gbogbo ni ba mo history dada akanbi from the sumu to fi de mu kanda si ni ma folugu to fi de eti kana ni bi ta ti gbe njeun
tinu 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 o tinu tinu pelu ife kan se yi si kalu gbogbo won na ma fi school sile wa baba segun nabi laika emi ti fi father ati mother sile a fi bi eni pe mo gbase oluwa se yi si kalu Emmanuel Awori omo godonu to ku ni josi Shegun Oke Mind Vision alase Mind Vision gbogbo won ni won ma wa ati bebe lo oro yen re to si prati bo baba mi finu se akonbi ona ashi ona ala kasari ise pe mo ma wonu banki o lo gbowo fun e iwo sha ti se fokan se fokan si segun nabi ipe nbe lori mi ni wa de ma gbare ti e lo wa tun ma biza biza si mi lara segun Oke mo kia kia oku aduro ti aburo mi Sunday ama Sunday Sunday, I'm a Sunday, my for Luke one. I want my Baba Sunday, only Gongo, Baba Temiama, Lua Kuba. But go on, I'm Benny Louis, Bolawala, Larry King, Makiaki, Dada, Larry King, Mada Kojo, Kojo, Baba Ibeji, all the Nashani woman of it. Larry King, you want share no money to you, but I say, Yama Yama. Gogo Dublin Ever me told you that it will be home or have you Taiwo, you want to share no money here but I say yama yama Beluna Riking, she will be Sunday, Sunday, Emmanuel Godonu She is in Galu, she is in Beke You want to share no money here but I say yama yama Sorry, be leo, o se bora. You want that thing on the road, a father. Take a wife, I know they do competition with anybody. If I offend you, forgive me. Show me love, oh, I go show you love, oh. Come on, but I want to know you have come. I know they do competition with anybody. Baba Saturday, you want to go on the walk. Oh, shit, no man see me. You want to go on the walk. No, sir. Saji Alayo. Ever me told you. Saji Alayo. Olori ire. Oni, you want to go on the walk. Oni, belu mi se o. You want to go on the walk. Oni, belu mi se o. I know what she did.
ẹ̀bá mi tọ́jú bọ̀lá alówó ṣílẹ̀. Ẹ̀yin gangan lẹ́yìn wọn ní bẹ́ẹ̀ lómi ṣe yí o. Ọyọ́ àyàmà bẹ́lẹ́bù. Mommy Elijah.
mommy that I see me, ever me touch you, Deborah. Oh. Deborah, I want to talk to see a mother. So, Lula, I am to the open. I want me for Jojo money on the open. I feel like my body and number. I want to go to Jojo Niti. I want to go to see a mother. I want to go to see a mother. I want to do it. Oh my shit, mama. But Lua Shagu about the mo. Oh Lua Shagu about the mo. Okay, yeah, so cold, I love Tabilore. Oh, Tiwa, Tiwa. Loya, Kawa, Mawi. Motilawa, Sadi Alayo, Ashiri Yawonitu, and then Elijah, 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 Elijah
you don't go for it, oh. Who say baby that I go daddy? Debola, oh, ayayi man, you don't know me from the Elijah. You don't go die, oh. You don't go for it, oh. Wa peni no ile wa, oh. Wa da wa da rupo si no ile wa wa da da. You don't go die, you don't go for it, oh. Baby, that I go die for you. You don't go die, yo. You don't go for it, yo. Who said baby, that I go die for you? Taiwo, mama, batonele. Anika, mini, kiki, ya, da, da, mami, elanga. Kenny Bright, Lori, TikTok, Moshe, Ungari. You don't go die, yeah. You don't go crazy, yo. And you say baby die, now you go die me for you. You don't go die, yo. You don't go crazy, yo. Who say baby die, now you go die me for you. Oh yeah, they go la, me walk, walk, on the walk, won't be better to be sure. So you know, me walk, walk, on the walk, won't be better to be sure. Oh, what the hell?
Emi don ko ho Emi don ko ho Emi don ko ho O seun bi kin si ba mi Emi don ko ho Aki Moladu, Muki Egiye, Madoko Joko Jo, Enire. And now, Samme, Ekundayo, Ekundayo. Papabe, Ekundayo. Samme, Ekundayo, Ekundayo. Samme, Ekundayo, Ekundayo. Olo wori momi jiyo, Ekundayo. Mini baby, Ekundayo, Ekundayo. Evo mini meta, Ekundayo, Ekundayo, Ekundayo. Evo mini meri, Ekundayo, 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 Ekundayo. Oh, alasha dalme kenta dalme. Akoye tude e ba mi toju e ma mi di oni asiri e oni tu enele ni o de ni ba se yese same ekundayo olori e ni egbe de ba same ekundayo Mommy, Kara Yema support of Fua. Sonny the Great. Concept. I jump mobile up on me if I do a tire. I jump in the ending of my father. Oh, that's him, fellow you.
adupe fọlọrun karaye ma so ko ton fun wa tori gbojo bada oju tagbara karaye ma so ko ton o eleniyan ki ota ma so ko ton o fun wa o o karaye ma so ko ton o o karaye ma so ko ton o gbojo bada oju tagbara karaye ma so ko ton o ki ota ma so ko ton o iru oju o n ba kan bo eleniyan Tosin Frederick ewo ko lu kia se ya ani ori kan sa ndun mo mi ni fe o sa nse kini o kan sa nse geme o mu mi lara bi orin akobi segun abo so ndun mo e lara o ndun mo mi lara ife oluwa so so niyan so ndun mo e lara o mi o ni gba leni se leni ah no imole imole ma se normal ni ìyàmọ́lẹ̀ àwọn méjèèjì máa ṣe nọ́mà sí wa. A ní kúrò ń bí o. Bó tilẹ̀ jẹ́ pé mo ṣì ń retí ti báńkẹ́ ti last month. Bẹ́ẹ̀ni, Ṣẹ́gun sọ fún mi pé ó máa tó sẹ̀. Àti 2 months ago. Bí ó dẹ̀dẹ̀ orí rédíò máa ti sìn. Mi ò ní kúrò. Mi ò ní kúrò ń bíṣẹ́. Ojú mi náà ti fọ́gà ní fóònù. Bẹ́ẹ̀ni, ìmọ́lẹ̀ Àìsáyà ó yẹ kó o sì lè rántí gbogbo bá a ṣe jọ bẹ̀rẹ̀ láti mọ́lẹ̀ parish àìsáyà àríjó èèyàn ṣẹ́gun adétúnjì ṣẹ́gun ọ̀pálẹ̀mọ̀ báwo lè ṣe fẹ́ fi mí sáàrin yẹn torí mi ò sí bẹ́ẹ̀ gbàgbọ́ ẹṣẹ́ nígbà tá a bẹ̀rẹ̀ ọdún ti fẹ́ èmi ò bá yín bẹ̀rẹ̀ o èmi ò mọ bó ṣe ń báyọ̀ ṣe kiri ṣùgbọ́n èmi ti dé sí ìwúlò bá bẹ̀ ìmọ́lẹ̀ mo mọ̀ pé bí tó bá wà jọ ń bélò ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ẹ̀mí àti ìfẹ́ olúwa táyọ̀ tí mo mọ̀ pé ó máa zẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé pátápátá ṣe rí pé ó ń zẹ̀ sí yín lára gangan. Ó ń zẹ̀ sí wa lára. Mo recognize presence Wallex Honey. Wallex Honey. Ní last month, ó wà bí by the time parí ni wọ́n ti ẹ̀ ṣáájú mi dé. In fact, ní mọ́ǹtì yìí náà pẹ̀lú gbogbo nǹkan tó ti ẹ̀ ṣẹlẹ̀. Ó tún wá èèyàn ni rẹ. Èèyàn ni èèyàn ni èèyàn ni ṣùgbọ́n mo ṣe ní kí èèyàn kan lé ní ṣe ìṣe Tosin Frederick àbí lẹ́nìyàn. Tosin Frederick ṣì máa fún mi lówó. Àná máa nìyẹn. Kí èèyàn kan wọ́n lè sàlọ́ kan. Tosin Frederick ọ̀nà ló fi iṣẹ́ yẹn rọjò. Bẹ́ẹ̀ni ó yé wọn jù. Tó bá gbé Adẹ̀tún máa sẹ́ẹ̀tì lórí fóònù. Adẹ̀tún máa wò pé kí ló ṣẹlẹ̀. Èmi àtẹkùnbá sí làbẹ̀rì tẹ̀sẹ̀ ju àkàràbà ṣẹ̀pẹ̀pẹ̀ fáìn kété nébà mẹ́múná Rastamade Bakari Kasaka Kóboro kò dí ó tẹ̀tẹ̀ bù tẹ̀. Èmi àtẹkùnbá ẹ̀mí pé mi débẹ̀. Ẹ káàbọ̀ sá, ẹ translate. Níbo nìyẹn? Ìyẹn ni pé pẹ̀lú ògùn Ọlọ́run a máa ṣàmọ́dún prógráàmù yìí máa fẹ̀ síwájú sí. A máa ṣe ti Canada edition. A máa ṣe ti America edition. A máa ṣe ti Germany edition. O God Almighty. Mo ń gbọ́ ẹ̀. Mi mo kọ́ tẹ́fẹ́ sọ wọ́n ni. Bóyá kì í help yín. Ó pọ̀. Wọ́n ní mo fẹ́ kéèyàn kan, mo sẹ́gbẹ́ mi ò ní kí wọ́n. Ta ló yá kìkì? Olólùfẹ́ mi. Ìfẹ́ mi. Fẹ́mi Pamela Mambo. Ìfẹ́ ayé mi. Postes tó bá ti rí wọn, tí wọ́n ti rí. Àgàgà ló báyìí ẹ̀ kò ti ẹ̀ yé mi. Jó ti yé yí. Wọ́n dẹ̀ máa ń gbé dání ni nígbà gbogbo. Bí kíni. Always ready. Ṣé iṣẹ́ èèyàn polo? Èèyàn polo náà ni. Olólùfẹ́ mi. Fẹ́mi Pamela Mambo. Mo recognize presence ẹ. My sweetheart, mo recognize Jerry Cash. Isaiah Jerry Cash. Ẹ wo Jerry Cash. Ọmọ Kádonú. Bẹ́ẹ̀ in fact Wallex Honey Ọlọ́run fi ṣe orin rán bọ̀bọ̀ yẹn. Then today actually mo ti sẹ́ pé mo máa celebrate ẹni yẹn specially. Ṣé lẹ́ni náà? Ìyẹn olórin kan náà ni wọ́n náà ìfọ̀ ló gbé. Ìfọ̀. Ogo àgbáyé tó dìde láti fọ̀. O mọ tó ṣẹlẹ̀. Ibi tí mo like ẹ̀ ni bàbá ẹ̀ fẹ́ God Almighty Lee Atekunba. Bọ́ yẹn kò sí gbogbo ìlú tí olórin bá lù. Ó máa sọ̀rọ̀ sí. Tí ó lè sọ̀rọ̀ sí. Ó mọ lórí. Tó bá ń gbọ́. Ó máa fẹ́nu lòlò. Tó bá ń gbọ́. Are you getting what I'm saying? Oníjìdá yẹn sọ pé parapan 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 òun ló sọ̀rọ̀ lábẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni a mọ̀. Ó ẹ mọ̀.
ta ba wa so pe ka ti e tun wa pere akoni e je afida e lale garaga won tun wa lo tun sojo bi o tun wa pa ka bi aso bi ta won indian be ni ki lo ko e kankan Shego Ozana. Oh, God. You da se gozara o ye fun wa je o ya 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 da mi lo o ma koni buru fun anybody no wa agbara olohun mi je re koni buru fun anybody ni o se gozara congratulations be at work yes excite you be at work be at work ba ti ri gbogbo ise graphics ba ti ri gbogbo design se gbogbo awon video se gona bi to wa ni eyin oro behind the scene toro fi ndu o se nte o nte o nte e fata e fata no wole were in fact o se tuntun okay o ti ye ko wa sele ni Facebook ni WhatsApp status ni Instagram e fata o je kin gbadun ni last week oga ni week yi na ni adi ayomi kilo sele re kiri kore kilo sele and this special edition bi eru pa mi o ma to se mi no no ma e fata se no pa o ma to pa mi rein re in fact ibi ti mo ti mo pe program o su is e okay eni to kokon de bi ba se mo omo padonu tv no o ya mi na lenu o bi omo padonu se wole bayi gbogbo paru tunde o mele God bless you iru e da ma ma ri omo padonu shaju most of us mo ma so lori radio ni jo sunday omo padonu ya wa le tin ba gate oro lori radio ni jo sunday omo padonu o lo kokon de o wa je ki mo wi pe pounds yato si naira dollar yato si naira 70 dollars nitori pe dollar ati pounds naira ti suburu re loju o subu o ti ye wa bi o subu lana o tu subu lana ojojimo lo subu e so pe kini mo so pe ti subu okay o ti ye mi now akobi tun bo ke tun wa gbadun elele keji won ti e ti be o nitori men on stage gbogbo won gan ti wole nitori pe mo tun wa fe je ke ran ti o baye ba nbinu night o ma sele fun gbogbo eyin fans ti se gun abi in the whole wide world jo ba mi ja won si date yen gogo baye ba nbinu night ma sele in last friday in august ni 1508 wa ti ma gbo ni alausa wa ti ma gbo boluwa wa ti ma gbo eli e ma je era o e wo arun microphone no ki se yen no no mi o le di mo ni 1508 oh my lord e to ba ti wan ti all right Toby oro ni o Toby I have mi ari awon ko fe celebrate birthday won ni next month yen awon o ni ja be awon eyan bi akon bi segun na o mo ma pada fejo esun governor Ogun se kan pause salary e boju me pa e ma se toto yen jo tori olohun ori kule ni mo wa tori olohun e ma ye kan pause salary won tori olohun ori radio lati ma ma so ejo oga mi mo bebe ni osu mo next month yen ara mi riri won ti o sele ri ni baya ko bi segunabi the music feelings ema gbo ema follower baye ba nbinu night 1508 o ma sele ni last friday of august ni bayi e je ka tun gbo ohun akobi segunabi nitori pe esin kiko ere isalade kokoko are you getting what I'm saying oh,
I can be sure gonna be Mr. Pamela. Pamela. Okay. Oh yeah, are you getting what I'm saying? Yeah! I'm getting it, but it's got a big bag. No more delay. But it's yellow, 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 but it's yellow, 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 yellow. Nigba ti mo ri sise sise enikan ori. Anike ilekun ayo sidan ota nbere abosi won so so ku so giri giri won me mo di abajo ni ba ilu gari do ma bi se no ma bi se ki mo se ko ilu gari do ma bi se no ma bi se. Omo Adewusi Baba Tunde baby there omo bon Omo Adewusi Baba Tunde omo bon Oko Tolu Lope Adewusi Omo bo Baba Maria Tunde Omele Omo bo Won bi e tutu ra ebi Omo bo Hey Oda fe mo di abajo O le ye won la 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 ko le ye won. Debbie, Debbie, mommy, they like y'all. What you don't wear? Special number, low fare. I should be holding two. And then you don't need to say, yes, yes. You not go die. You not go quench. You not go suffer. Debbie, you not go die. You not go quench. You not go suffer. Go to the Lord,
Baba ni ke sure a fe ko lo to ba je to wa nawo suba bo se won le du mari lo nsola mi roju lori awa ye omi je ku oju awa nigba ta gbo pe afolabi rele mo wa ri pe aso ni le aye je ati gbogbo ohun so be ninu aye si mi lese oluwala baba teji lo sure o seun to lu lo pe mi o ayawa mommy Miriam, mommy Samuel, mama Rebecca, ma da kojo kojo asiri ya oni tu ene ene ni o de mi gba bele agbara nbe ninu eje odo agundo Baba, olu ta ju eniyan.
salame no re ala mi le kon baba olutoju eni olaun salame no re yesu olutoju salame no re. Ese mo dupe dada gbogbo eyan ese mo dupe dada eni olaun lekan lekan ma da kojo kojo olorin kerubu lo fe gbo o pe mi debe a toju mi was for me.
le mo wa mo wo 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 eh ti mo pe o ti la la Oya money mama pa oya larun mara o Opala pe ata se do Wa kani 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 Lori e ni ke wa Baba mi yo O ka mi ke mi Ta ti ko si fo Lori ni mi du ti nu ti nu o Baba mi yo Baba pa o ya lorun wa la ka Ka mi ka mi ka mi o mo so ni Oluwa Oya Oluwa lagbara emi mi Oluwa lagbara emi mi o Oluwa mi Oya oni olori awon omo be be yi Oluwa ka eluya yo kura ye mi ya pare be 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 Oluwa lagbara emi mi o Let's
It's on your life, you let go, you love it, and you're not ready. I like you. I love you, let go. I love you, ready. Drop on me, told you, I love you, let go, I love you, so love it to me. Drop on you, yes, I love you, to me, and I'm in you. All I want, I love you, to me. What if I have my girlfriend me? Let you know, and let me know what I need. I'm not going to be much for the one that the money lunch and me no let me get the best. That room I want to roll up a bedroom. No, no, no. Only kind of said, don't let me see your mercy. I can't let me see you. Asi ma fi gugu fun o nko e se do ba ri o oba mi do ta le bi e tin ta ni do ta so won bi e tin ta so ama fo la bi o sunre o sunre baba wini wini lojo logun e ju bona loju iya re ki lo fa bi beji se baba lowo to loyi beji sinu sunre sunre sunre. Papa, tell you what I want. Papa, can you melody? Papa, I think I don't trust it. Company, I call a phone on you. I put a witness on me. I have said, so she frantic, you mark by me to the other room. We are frantic, so on the remote. Sugar Lali, Olori ni ale la fun mo ninu mi. Okay. Sugar Lali ni aya. Olugba na re. Frantic, oh, I feel a sugar. Oh, Jesus, oh, Jesus. Sorry, sorry, sorry. Oh, my balabi megwa, ile no lata. Ile no lata. I'm a for love you so mama jeku mama jeku lo mama jeku lo mama jeku lo oh don't mind your lord and people mama mama jeku lo lo
ejire ayira tai lo lu sumo bi gbo ile lo lo ko ile lo lo.